ẹ mọ́ gbọ́ rògbòdìyàn tí ń lọ lórí ẹ̀rọ ayélujára lórí ọ̀rọ̀ ta ló pa Àyìnlá Ọmọwúrà, irú ikú wo ló pa Àyìnlá Ọmọwúrà. ṣé ẹ mọ̀ pé nǹkan tí gbogbo wa nígbàgbọ́ àti tá a gbọ́ ni pé àwọn ẹbí àbí ẹnìkan ló pa Àyìnlá Ọmọwúrà. Ọlọ́run ọba mi mọ̀ lágbára ọ̀rọ̀ tó ti kú ti pẹ́ ni mi pè é ní túlé tọwọ́ bòkú lójú. àkọ́bí ó faríya ó ní kò mọ ohun tó ń sọ o. inú oyún oṣù méjì náà ló wà. èmi náà rè sanwó hospital. báwo ló ṣe wàá mọ̀ tàn tó ń pé ẹni àwọn ayé ń kó Àyìnlá Ọmọwúrà náà kọ́ ló pa. àwọn ẹbí náà sọ bẹ́ẹ̀. yán tako àbígbẹ̀yìn. àwọn kan agbé tá a bá sọ àdá sókè ní gbagba ibi pẹlẹbẹ ní fi lélẹ̀ gbogbo àdákọ́ lẹ mọ́ sọ sókè tó máa fi ibi pẹlẹbẹ lélẹ̀. ẹ bá sọ àdá sókè nínú pọ̀tọ̀pọ̀tọ̀ ó ṣeéṣe kó fi ibi ṣonṣo yẹn kó fi gúnlẹ̀. túlé tọwọ́ bòkú lójú. túmọ̀ sí pé béèyàn bá ti lè túlé jù yóò kan aáyán funfun. yóò jẹ́ ń sọ̀rọ̀ díẹ̀ ráńpẹ́ nípa rògbòdìyàn tí ń lọ lórí ẹ̀rọ ayélujára lórí ọ̀rọ̀ ikú tó pa Àyìnlá Ọmọwúrà. gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ íńtápírìtì íńtánẹ́ẹ̀tì kì í ṣe ayélukára kọ́ ayélujára ni. ọ̀rọ̀ ikú tó pa Àyìnlá Ọmọwúrà tí gbogbo ayé ti gbàgbé láti bí ọdún gbọ́nhan tó ti pẹ́ sẹ́yìn. túlé tọwọ́ bòkú lójú. ẹ gbọ́ ta ló pa Àyìnlá Ọmọwúrà, irú ikú wo ló pa Àyìnlá Ọmọwúrà. gbogbo ẹ̀yin ọmọ Àyìnlá Ọmọwúrà àtẹ̀bí Àyìnlá Ọmọwúrà lórí rògbòdìyàn tá à ń rí lórí ẹ̀rọ ayélujára. ẹ kọ́kọ́ lọ gbà nínú ayé pé ọjọ́ kú tẹ́ rí yẹn ò lẹ́dà. bẹ́ẹ̀ dá ò ní kú kó má mú sábàbí kan dání. bàbá yín ti lu haúsá tí mo fẹ́ sọ yìí rí. wọn á pé àlèmúntùrìgà ń kó wa. túmọ̀ sí pé gbogbo wa la dágbádá kú. èbó ẹ̀ ní death is inevitable. kò sẹ́ni tí ò ní kú àbí rọ̀run. ẹ máa gbọ́ rògbòdìyàn tí ń lọ lórí ẹ̀rọ ayélujára lórí ọ̀rọ̀ ta ló pa Àyìnlá Ọmọwúrà, irú ikú wo ló pa Àyìnlá Ọmọwúrà. ṣé ẹ mọ̀ pé nǹkan tí gbogbo wa nígbàgbọ́ àti tá a gbọ́ ni pé àwọn ẹbí àbí ẹnìkan ló pa Àyìnlá Ọmọwúrà àbí gbẹ̀yìn Àyìnlá Ọmọwúrà. ẹni wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò. ó lẹ́ni táwọn ayé ń rò àbẹ́ni táwọn ayé ń sọ pé ó pa bàbá òun Àyìnlá Ọmọwúrà ńkọ́ ló pa á. àkọ́bí Àyìnlá Ọmọwúrà àtàwọn ẹbí Àyìnlá Ọmọwúrà gbogbo wọn panu pọ̀ wọ́n nírọ́ ńlàbí gbẹ̀yìn Àyìnlá Ọmọwúrà ń pa. ta ni ń parọ́ ta ni ń sòótọ́ túlé tọwọ́ bòkú lójú. wọ́n ń sọ wípé báwo lọmọ tó wà nínú oyún oṣù méjì bó ló ṣe mọ ìtàn. bó tiẹ̀ jẹ́ pé àbígbẹ̀yìn tiẹ̀ tún mú àwọn ẹ̀rí kan lẹ̀. ó mú wọn lọ sọ́dọ̀ ẹni tó ṣe òkà f'Àyìnlá Ọmọwúrà. lọ́wọ́n ọba mi mọ̀ lágbára ọ̀rọ̀ tó ti kú ti pẹ́ ni mi pè é ní túlé tọwọ́ bòkú lójú. àkọ́bí ó faríya ó ní kò mọ ohun tó ń sọ o. inú oyún oṣù méjì náà ló wà. èmi náà rè sanwó hospital. báwo ló ṣe wàá mọ̀ tàn tó ń pé ẹni àwọn ayé ń kó Àyìnlá Ọmọwúrà náà kọ́ ló pa. àwọn ẹbí náà sọ bẹ́ẹ̀. yán tako àbígbẹ̀yìn pátápátá ilé Àyìnlá Ọmọwúrà ọmọ bíbí inú Àyìnlá Ọmọwúrà ló sọ̀rọ̀ yìí. àbígbẹ̀yìn sọ̀rọ̀ àkọ́bí wa ń sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí. túlé tọwọ́ bòkú lójú. ṣé ẹ rí nígbà míì ó dáa ká jẹ́ kí Akin lọ ó lọ kó má padà wálé mọ́. àtẹni tó sọ pé ẹni tí wọ́n ló pa bàbá òun kọ́ ló pa. àtẹ̀yìn tẹ́ ń sọ wípé ẹni tí wọ́n sọ pé pa bàbá yẹn ló pa. ẹ mọ̀ pé nígbà míì ẹ̀yin ọmọ Àyìnlá Ọmọwúrà ẹ kọ́kọ́ gbọ́. ẹni títí ẹ ti jóná kò ní í kọ̀ kí tẹlòmí ò dé rú. ọ̀rọ̀ tó ti lọ tipẹ́ ló tún dá yánpọnyánrin ilẹ̀. ṣé ẹ mọ̀ ń pé yánpọnyánrin tí ó sì wà ńlẹ̀ tẹ́lẹ̀ tipẹ́tipẹ́ lọ́rọ̀ tó gba gbogbo ìlú kan. ẹnìkan ló pa Àyìnlá Ọmọwúrà. tó bá pé àyè lọ ilé ẹjọ́ ká dé ká tún ṣọ̀rẹ́. áńbẹ̀lì ń tàṣerú yìí tá ń fa yìí àbí táwọn èèyàn ń fa àbí tẹ́yin náà ń fa yìí. mo mọ̀ ń pé ìdílé Àyìnlá Ọmọwúrà àti ìdílé ẹni tí gbogbo èèyàn ń sọ pé òun ló pa Àyìnlá Ọmọwúrà mo mọ̀ wípé ẹ̀ ní ṣọ̀rẹ́ dáadáa abẹ́lẹ̀ ń tàṣe kẹ́ ẹ tiẹ̀ súnmọ́ra yín. nígbà tó ti wá lọ bẹ́ẹ̀ kí aláàtúndé kí ló tún rú ọ̀rọ̀ yọ. wá ń di ń pé ọmọ Àyìnlá Ọmọwúrà méjì lẹ́wà ń takora yín àtàwọn ẹbí. kò yẹ kó le tó bẹ́ẹ̀ túlé tọwọ́ bòkú lójú. ẹ gbọ́kàn kúrò lórí pé ẹbí kan àbẹ́nìkan ló pa bàbá yín. Ọlọ́run tí pe ẹ̀dá sọ́dọ̀ ní kẹ́ ẹ fẹ̀mí sọ́dọ̀ ẹ̀. òun ní kẹ́ ẹ gbà pé ó pe bàbá yín sọ́dọ̀. ihun tó ti lọ ẹ̀jẹ̀ ó lọ. ẹ jẹ́ kí rẹ́pọ̀ wà láàrin ẹ̀yàn ọmọ Àyìnlá Ọmọwúrà. àwọn kan agbé tá a bá sọ àdá sókè ní gbagba ibi pẹlẹbẹ ní fi lélẹ̀ gbogbo àdákọ́ lẹ mọ́ sọ sókè tó máa fi ibi pẹlẹbẹ lélẹ̀. ẹ bá sọ àdá sókè nínú pọ̀tọ̀pọ̀tọ̀ ó ṣeéṣe kó fi ibi ṣonṣo yẹn kó fi gúnlẹ̀. túlé tọwọ́ bòkú lójú. gbogbo ẹni ó bá gbé máìkì síyàn lẹ́nu kọ́là á sọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀. àbúrò yín ti sọ nìyẹn ẹ ṣe gba kámúkẹ́ pé tiẹ̀ ní sọ. ẹ̀gbọ́n náà wá jáde àbúrò mi náà jáde gbogbo ẹbí jáde kò yẹ kó rí bẹ́ẹ̀. ẹbí tìfẹ́ bá wà àwọn tó bá ti lọ ó ti lọ nìyẹn. ó dá ẹjẹ́ ń béèrè ìbéèrè kan lọ́wọ́ gbogbo ẹbí Àyìnlá Ọmọwúrà àtọmọ Àyìnlá Ọmọwúrà. tó bá jẹ́ pé ẹni tẹ́ ẹ ló pa bàbá yẹn ló pa bàbá yín kí ló fẹ́ ṣẹlẹ̀. ó dá ńgbà tábúrò yín tún wá sọ pé ẹni tẹ́ ń sọ pé òun ló pa bàbá yín kọ́ ló pa bàbá yín kí ló tún fẹ́ ṣẹlẹ̀. Ọlọ́run ọ̀rọ̀ gbogbo yín lójú kò easy ṣùgbọ́n ẹ gbà pé ọjọ́ kú ò lẹ́dà ẹ̀dá ò ní kú kó má mú sábàbí kan dání. bá a ti ń sọ̀rọ̀ tí nǹkan kan ò ṣe wá tára lé bí ọta yìí. béèyàn bá yájù lásán lálẹ́ tó sì sùn lálẹ́ tí ò jí mọ́. àwọn èèyàn ò ní sọ pé ikú ló
ló pa onítọ̀hún. kí ló wàá ṣe adẹ́sìrí lánàá. a máa gbọ́ ńṣe ló yakú o ńṣe ló yakú. ṣé èèyàn tó máa ń yakú ni. a máa gbọ́ mo ń sọ lánàá náà bó ṣe ń yá yẹn ó ti pọ̀ jù. túlé tọwọ́ bòkú lójú. béèyàn bá ti lè túlé jù yóò kan aáyán funfun. gbogbo ẹ̀yin tí irú sábàbí bẹ́ẹ̀ àbẹ́ ní kọ́hún nínú ẹbí. níhun tó bá ti lọ ẹ má tún tú ìtàn kítàn mọ́. torí pé ìtàn a máa tan nǹkan míì jáde ni a sì máa tàn kálẹ̀ káàkiri àgbáyé. àwọn kan láwọn kan ló ń gbé iṣẹ́ yẹn káàkiri orí ẹ̀rọ ayélujára. àwọn kan ń pé Katsina àti Adéjọjọ òun ni ó. àwọn òun ló ń ṣiṣẹ́ Àyìnlá Ọmọwúrà kí ìpadẹ̀ tún dé. ẹni bá ti ń bẹ̀rù ayé ò ní jèrè ayé. ẹni bá ti ń jèrè ayé báyìí ò ní ráyè nú ayé mọ́. túlé tọwọ́ bòkú lójú.